mo ní bàbá wa Tinubu ó jáde láti inú igi ńlá ó wá àwọn wọ́n wàásù fáwọn èèyàn wọ́n pọ̀ wọ́n yí ibi ẹ̀dẹ́ ìyàwó rẹ̀ kọ́kọ́ sáwọn olóògbé òun náà tó wọ̀ nígbà tó jáde wá táwọn bọ̀ ó kà bínú wọn Tinubu kẹ̀ kó dẹ̀ fi ọgbọ́n ṣe kó mọ̀ pé ilé ní Ìbàdàn o kí ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀ ẹ máa sùn kí ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀ ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àléfà ó rí pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ pé nǹkan máa bàjẹ́ ó fi ọgbọ́n sí òmàgbé ètò. mo sọ ní ọdún kẹta mo ní gbogbo páàtì tó wà ní Nàìjíríà àti tí ò tí ì jáde bá ADC ò tí ì jáde ẹ má sùn mo fẹ́ gbàdúrà ADC ò tí ì jáde bá mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀ olórí wa sọ fún yín pé kò sí páàtì tó bá jáde APC náà ní machinery sí gbogbo ẹ̀ machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo páàtì yẹn ní dáìní a máa lọ lẹ́jọ́ ó máa ṣe lè àwọn ṣàlẹ́lẹ́ ọ̀la ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà lẹ̀ yìí machinery ò ní ka o kankan ní àná àwọn ọmọ tí wọ́n kó ní north bí abẹ́lé àwọn ọmọ ilé ìwé tí wọ́n kó àwọn bandits wọ́n dẹ̀ wá gbé wọn wọ́n dẹ̀ dúró wọn tọ́ lọ wà lórí mẹ́tò wọ́n fọwọ́ tẹ̀sí mo lè lọ bá kí n bá fi hàn gbogbo ní o wọ́n wá gbé wọn wọ́n dúró wọn wọ́n dẹ̀ gbé sí fídíò wà lórí fóònù tábà ní sẹ́kà wọn lè wọ́n ní ò lè wo mò ń sunkún ni adẹ̀ ní olórí adẹ̀ ní àwọn olórí ẹ̀sìn adẹ̀ ní gómìnà adẹ̀ ní ààrẹ adẹ̀ ní àwọn àgbààgbà àwọn èèyàn lè sọ pé Nàìjíríà ìsúnmọ́ bí a fẹ́ bí a pọ̀ orílẹ̀-èdè yóò pé o ẹ̀sán ní ẹ̀sán ní òkun lágbára ní tó ní ayé àtọ̀rọ̀ orílẹ̀-èdè yóò pé gẹ́gẹ́ bí ètò Ọlọ́run torí pé ilẹ̀ Yorùbá ilẹ̀ wa Yorùbá ẹ̀ kò lè sí gbogbo kan yẹn ìjọba ní ọjọ́ tẹ̀ tí gbọ́ wàhálà ní ọjọ́ tẹ̀ tí gbọ́ wàhálà Nàìjíríà yàtọ̀ sí pé àwọn aráwọ̀ tó wá sí àárín wa yìí kí ló lẹ gbọ́ pé ọmọ Yorùbá àfikún ìyá lọ́pa lọ́lọ́ gbogbo èèyàn kò sí nítorí bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá Ọlọ́run yóò pè wọn Ọlọ́run yóò gbà wá bó jẹ́ ẹ̀ṣẹ̀ lásẹ̀ Ọlọ́run àdáyé okun tó bá wà kó lè ṣẹlẹ̀ Ọlọ́run àdáyé jù wọn. ọtún mo sọ fún wa ìrànlọ́wọ́ pín sí ọ̀nà méjì ibi mímọ́ àti ibi àrà àwọn tó wá ìrànlọ́wọ́ lọ sí ibi àìmá tí wọ́n dókè ohun tá a fi mọ̀ wípé kì í ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́ ló gbé wọn dókè nínú body of Christ nínú ìjọ nílẹ̀ Yorùbá ní Nàìjíríà ó tá a fi mọ̀ pé ìrànlọ́wọ́ tó gbé wọn dókè kì í ṣe ti Kristi òun ni kí wọ́n dókè tán kí ìlú ó má ṣe kí ni kó má lọ́wọ́ kí àlàáfíà ọmọ sí láti sọ ọmọ wọn. Mo fẹ́ sọ kankan fún wa kí a tó lọ gbàdúrà díẹ̀. Mo sọ ní ọdún bíi márùn sẹ́yìn bíi mẹ́rin bí bàbá wa Tinubu tó lọ́dún tó wọlé mo ní bàbá wa Tinubu ó jáde láti inú igi ńlá ó wá àwọn wọ́n wàásù fáwọn èèyàn wọ́n pọ̀ wọ́n yí ibi ẹ̀dẹ́ ìyàwó rẹ̀ kọ́kọ́ sáwọn olóògbé òun náà tó wọ̀ nígbà tó jáde wá táwọn bọ̀ ó kà bínú wọn ní ibi padà ó kà ọ́dà àwọn èèyàn pé ká máa àwọn èèyàn lọ àwọn sọ́jà bẹ̀rẹ̀ sí wá àwọn èèyàn àwọn ọ̀dọ́ àtúbẹ̀ mo wá béèrè ní ọdún kẹrin lọ́wọ́ wọn pé Olúwa kí ni ó ṣẹlẹ̀ kí ni ìran burúkú yìí bàbá ìṣẹ̀ṣẹ̀ wọ ó ṣẹ̀ ìbò tó fẹ́ afẹ́ ó bá sọ pé ó pín ìjọba ọdún mẹ́rin ẹ̀ ni mo rí o tí a bá gbàdúrà fún 2027 election yìí láti àkókò yìí lọ ẹ̀jẹ̀ máa sàn ní Nàìjíríà tó àríwá ẹ̀rí o a gbọ́dọ̀ gbàdúrà fún ìjọba yẹn torí ní ìsìn èèyàn mẹ́ta ló ń bínú èèyàn mélòó ló bínú mẹ́ta ìjọba ń bínú àwọn orogún òwò wọ́n bínú àwọn wo ni mo pè lórogún òwò Àtíkù Peter Obi Amnesty
wọ́n gbà só bàbá wa Sowore gbogbo wọ̀nyẹn náà ṣe kí ni o wọ́n bínú gbogbo tẹ́lẹ̀ bínú kò sí ìyàtọ̀ láàárín wọn àtẹni tí ó wà bẹ́ẹ̀ ẹni ẹ̀kẹta wo ló bínú ní ilé kàn yín ará ìlú náà bínú gbogbo wa náà là ń bínú ó di mélòó àwọn mẹ́ta là ń bínú ní ìsìn àwọn ogbó tí wọ́n fẹ́ gbàjọba káàsì ní ẹni kankan tábẹ́rẹ́ ńgbà fún àjẹ àwọn bínú ìjọba náà nínú owó náà fún ara ẹ̀ṣẹ̀ kí ni ó bínú àwọn ará ìlú náà à ń bínú ṣùgbọ́n a ní option eléyìí tó ti wá yẹ kí ìjọba àti Tinubu kí wọ́n wò pé kí la lè ṣe láti múnú ará ìlú dùn àwọn tí àwọn fẹ́ lo agbára àti ìpa àwọn èèyàn tó wà náà kì í kẹ̀ mo sọ́ọ̀lì láti sọ pé ẹranko bí èèyàn ni wọ́n ṣetán láti gbàjọba yẹn jẹ́ ó dáa kí Tinubu àti ìjọba kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tutù sí kí ìtàn burúkú má ba ti orí wọn àti ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ ẹlọ́kọ́lẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ibi tí èèyàn ti máa fi agbára àti ipá ṣe àkóso orílẹ̀-èdè tí a máa ń fi ọgbọ́n ṣe àkóso ẹ̀ ní. Àleló ìyẹn ìkíní tí mo sọ ní ọdún kẹta lọ́wọ́ mo ní mo rí pé àwọn aláwọ̀ yìí mo rí ẹ̀jẹ̀ tí ní igbó sàn wá bó ṣe ti ní igbó sàn wá yẹn mo rí pé mo wá bí ẹ̀jẹ̀ wo ló ti ní gbogbo wá sọ pé ìgbà kan bọ̀ àwọn èèyàn wọn yóò ní gbèyàn láti powó mọ́ o wọ́n kà gbẹ̀yàn wọ́n kà máa parọ́ sí ìjọba lọ́rùn àkókò yẹn ló tó ìgbà yẹn ìdí tí Nàìjíríà fi ní ìdìrànlọ́wọ́ ni ìjọba yẹn ní ìdìrànlọ́wọ́ wa o ẹ jẹ́ kí gbogbo wọn dìde ká ṣe kí ni o ká gbà ádà wọn ṣeun tó dáa àbí wọn ṣeun tó dáa ẹ jẹ́ kí gbogbo wa ká gbàdúrà orílẹ̀-èdè ní ìdìrànlọ́wọ́ wa o torí pé Bíbélì sọ pé ọkàn ọba àti ìjòyè tàlá ló ní ọlọ́run ìyẹn ìkejì ọ̀rọ̀ ẹ̀kẹta ọ̀rọ̀ mi kí n tó lọ gbàdúrà fún wa lónìí. Mo rí wọ́n kọ assassin sójú ọ̀rọ̀ mo dẹ̀ rí àwọn àwòrán àwọn kàkà ní Nàìjíríà tí a bá sọ́ra assassin máa jà láàárín àkókò sí ọdún tó ń bọ̀ wọ́n kọ́ parí ẹ̀gbẹ́ sọ̀rọ̀ wọ́n dẹ̀ pa àwọn akọni kankan mo sì sọ sí gbogbo àgbáyé kí January kan ni mo sọ pé mo rí ìyàwó àgbìmọ̀bí pé mo rí ewu wájú àbúlẹ̀kọ̀ pé wọ́n sẹ́tọ̀pù ẹ̀ o ní ìsìn mẹ́rin kankan tó súnmọ́ tí ẹ rí nìṣó látijọ́ mẹ́ta tán bóyá wọ́n parọ́ mọ̀ bóyá ṣòwò sọ mo tún ṣe eléyìí mo rí pé Arẹ́gbẹ́ṣọlá wà nínú ewu kó bàbá bàbá bákan náà Sowore mo rí ewu wájú ẹ̀ kó bàbá bàbá bákan náà alelo bákan náà à ń bọ̀ dé mo sọ fún wa pé mi ò rí à ń bọ̀ dé pé wọ́n gbé ṣé wọ́n gbé wọ́n gbé o wọ́n ti dẹ́ lómi ẹ̀rọ kí wọ́n sọ wọ́n dẹ́ ní tí ẹ̀gbọ́n wọn ṣé dẹ́kùtì wọn tí ẹ̀gbọ́n ó ní mi ò rí à ń bọ̀ dé pé wọ́n gbé wọn náà ti gbé dẹ́kùtì wọn aleluya o ó máa ṣe wàhálà síbẹ̀ ó lè wá lọ pátì mí o ṣùgbọ́n tó bá lè lọ pátì mí náà ewu wà bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ àwọn. Bàbá tó ń gbé ní Ògùn State yáyè ewu wà bẹ́ẹ̀ náà fún kàtólì torí mo rí àwòrán ọmọ àti dípò dínà ń fẹ́ lójú ọ̀run dípò dínà olóògbé tó kọjá yìí tí wọ́n pa ń gbà náà mo rò àwòrán méjèèjì ń fẹ́ ní òde mọ́ tó lè sọ̀rọ̀ ṣùgbọ́n kó sọ́ra kó jẹ́ kí security rẹ̀ pọ̀ ju tàbíyàn wá lọ eléyìí tá a máa ṣe torí ìdààmú yẹn Ọlọ́run ló ṣe fẹ̀mí wa gbogbo ẹ̀sàlélọ́yà náà ẹ máa gbọ́lé yìí o kí lórúkọ gómìnà ọlọ́sùn Adeleke tí àárọ̀ yìí ní orí tó ń gbòòrò nínú ẹ̀mí o ẹlẹ́sàn Ọ̀ṣun ó lè wọlé òṣùpá ó lè má gbélé ọlọ́kọ́lẹ̀
ó lè má dúró àfi àánú Ọlọ́run nìkan. Ọkùnrin tó jẹ kí ó tó jẹ kí lórúkọ Adégbóyèga ìlú Ẹ̀kọ́ ègún lọ́rùn wọ ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n máa gbàdúrà sí dáadáa ní 4 years ni bí àbáwo ṣe 4 years ló ń lò Adélékè náà yóò lò 4 years ẹni tó tún pọ̀ bẹ́ẹ̀ náà yóò lò 4 years ó máa torí ẹni kẹ́rin ọ̀tọ́ lè kúrò ká ẹ̀kọ́ ilé ìsílẹ̀ ilé tí ọ̀sẹ̀ pè mí náà ègún burúkú ẹni ègún ọ̀gbẹ́ ní ìsọpọ̀ wọn lẹ́nu ègún ọ̀gbọ̀tẹ̀ ègún tẹ̀lé wọn ni ẹ pàtàkì wọn fi lè sọ. Ọ̀yá kí n má sọ kankan lónìí láti lọ gbàgbọ́ ẹni má sọ kankan. Ohun tí mo fẹ́ sọ yìí ẹ̀kọ́ ilẹ̀ ẹ má gbàgbé sórí lẹ́yìn ẹ̀lẹ́sọ̀ wa yìí ariwo wíkẹ́ àtàkùn òbí sí Nàìjíríà wọn lẹ́yìn òṣèlú ọdún tó lọ yìí láì sí Nàìjíríà ẹ̀dá lórí aláwọ̀ ọlọ́kọ́lẹ́ ẹlẹ́sàn tá lè fẹ́ ṣe yìí ìṣẹ̀lẹ̀ ńlá kan sì wà ní òmà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni a tó máa mọ̀ bóyá ẹlẹ́sàn máa wà bí òun sí àbí ẹni báyìí ló máa wọlé ṣùgbọ́n mo sọ ní ọdún kẹta mo ní mo rí gbogbo páàtì tó wà ní Nàìjíríà tí ò kí jáde gba ADC ò kí jáde ẹ má sùn ẹ fẹ́ gbàdúrà ADC ò kí jáde gba mo ní mo rí àwòrán bàbá Tinubu nínú gbogbo rẹ̀ olórí wa sọ fún yín pé kò sí páàtì tó bá jáde APC máa ní machinery sí gbogbo ẹ̀ machinery yẹn ni wọ́n máa lò láti fọ́ gbogbo páàtì yẹn ní dáìní wọ́n máa lọ lẹ́jọ́ wọ́n máa ti lè àwọn ṣàlùwẹ̀ ọ̀la ṣùgbọ́n nínú ìrìnàjò tó wà lẹ̀ yìí machinery ò ní ka ọ̀ yóò dàrú kọjá ibi tí machinery kankan ọ̀ ní fi kí ni tó lè dúró that is why orílẹ̀-èdè ní ìgbé ìrànlọ́wọ́ Nàìjíríà ní ìgbé ìrànlọ́wọ́ lákòókò ìjọba bàbá Tinubu ní ìgbé ìrànlọ́wọ́ lákòókò agbẹ́nà gbàdúrà ogun tọ́lọ́run gbé kúrò ní ìgbà Bàṣà ní Nàìjíríà tó gbé kúrò nígbà Jonathan tó gbé kúrò ní ìgbà kó má padà wá lórí ìgbà tí ọmọ wa wà bẹ́ẹ̀ tó láyé wà pẹ̀lú wa. Fáínálì kò yẹ kí n sọ lè ṣùgbọ́n mo sọ nítorí ìlú Ìbàdàn dandan kì í ṣe nítorí mi ò ríran yẹn sí gómìnà Mákindé mi ò dẹ̀rí sí bàbá wa ọba Ládọjà mi ò rí sí bọ́ mo rí sí ìlú Ìbàdàn dandan ló fẹ́ jẹ́ kí n sọ. Mo rí pé níwájú ààfin àìtàn ńlá wà níwájú ààfin àìtàn tó ga pléènì tí wọ́n gbé kọ Nàìjíríà tí wọ́n yà wá ó wà níwájú àìtàn ó wà lórí àìtàn ó dẹ̀ gbiná àfin jó iná ìbẹ̀bẹ̀ sí wọ àárín ìlú lọ. Mo fi àkókò yìí bẹ̀ gbogbo ọmọ Ìbàdàn ìránṣẹ́ Ọlọ́run ní Ìbàdàn àwọn àgbààgbà ní Ìbàdàn ìtumọ̀ tó wá sọ fún mi pé federal government fẹ́ fi ìlú Ìbàdàn ṣe ẹlọ́pàá ilẹ̀ wọ́n fẹ́ fi ṣe battlefield ní ẹ̀ẹ́sàn wa irú wàhálà tó ṣẹlẹ̀ ibi 1973 ló ṣẹlẹ̀ nílùú Ìbàdàn àfi tí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run nílùú Ìbàdàn àwọn ọmọ Ọlọ́run dẹ̀ bá tawọ́ pọ̀ tábà gbàdúrà èkíní kí àwọn tó jẹ́ àgbààgbà ní Ìbàdàn àti kábíyèsí àti gómìnà kí wọ́n rò pé kí wọ́n rí pé ìjọba máa lọ ápùn ìlú àti ọmọ onílù wọ́n fẹ́ fi òṣèlú dá àfitíwọ́n yẹn wọ́n fẹ́ fi òṣèlú wọ́n fẹ́ fi òkùnkùn àgbáyé fẹ́ fi òṣèlú láti bá ìjọba bàbá wa Ládọjà wọ́n fẹ́ fi òṣèlú tálẹ̀ sí ẹ̀ wọ́n dẹ̀ fẹ́ fi òṣèlú bá òpin ìjọba Mákindé jẹ́ ọwọ́ kù fọwọ́ àwọn alágbára ibẹ̀ ní Ìbàdàn kí wọ́n má fi òṣèlú ba ìlú Ìbàdàn jẹ́ o torí Ìbàdàn jẹ́ center of Yorùbá land ọkọ bẹ̀rẹ̀ ti affect Ìbàdàn affect gbogbo
ọmọ Yorùbá kí ààrẹ Tinubu kẹ̀ kó dẹ̀ fi ọgbọ́n ṣe kó mọ̀ pé ilé ní Ìbàdàn o. Kí ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀? Ẹ máa sùn. Kí ni èdè tí mo fi sọ bẹ́ẹ̀? Ní ìgbà tí bàbá wa Ọbásanjọ́ wà lórí àlééfà, ó rí pé tí òun bá kọlu Èkó ní ọ̀nà pé agbára wà lọ́wọ́ ní pé nǹkan máa bàjẹ́, ó fi ọgbọ́n ṣe òbàgbé Èkó jẹ́. Torí tí Ọbásanjọ́ bá fẹ́ gba Èkó ní ìgbà yẹn, yóò gbàgbá yóò ṣe kí ni yóò gbà. Ṣùgbọ́n kí ilẹ̀ Yorùbá má bàa bàjẹ́, kí ó bàbá Tinubu kó rántí ìgbà yẹn o, kó jọ ní ìyọ́nú Ọlọ́run kí wọ́n má dá iná wàhálà ńlá sílùú Ìbàdàn tí ìtàn rẹ̀ ò ní tán láéláé, kí wọ́n fọ ọmọ àti bàbá Tinubu àti bàbá Mákindé àti bàbá Ọba Ládọjà kí wọ́n fọ́n ṣẹ́ o nítorí orúkọ ọjọ́ ọ̀la. Ẹ má gbàgbé pé mo sọ wípé ìrànlọ́wọ́ máa ti di lédè wá, ìrànlọ́wọ́ máa ti that is Psalm 20 verses 2. Ìrànlọ́wọ́ máa ti di mímọ́ wá, ìrànlọ́wọ́ máa ti di àìmọ́ wá. Bí ẹ bá ti rí ìrànlọ́wọ́ tó ti di àìmọ́ wá, ìbá ìjẹ́ pásọ̀, bọ́dí ọ̀ka ẹ̀, orílẹ̀ ẹnikẹ́ni àbí ọba ẹnikẹ́ni tó bá ti lè dé ipò kan tí ìlú ò bá ti rọgbọ, ìrànlọ́wọ́ tó fi débẹ̀, ìrànlọ́wọ́ la fi dókè, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kìí ṣe ìrànlọ́wọ́ ibi mímọ́. Ẹni ipòkípò téèyàn bá ti lè àkúáyà tó fi débẹ̀ when there is no peace, ìrànlọ́wọ́ tó fi débẹ̀ kìí ṣe. Tí ẹ bá wò láti ìgbà tí ọ̀gá ọlọ́pàá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, ẹni pé tí a bá gbàdúrà fún ẹni pé láti ìgbà tó ti jẹ yìí àwọn wàhálà kàṣẹ kí ni o ó lọ lẹ̀. Bí ẹ bá ti rí ẹni tó fi ìrànlọ́wọ́ ibi àìmádókè ògbé ìmílẹ̀ tó bá ti dókè, everything will become scattered, there will not be peace there. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ìrànlọ́wọ́ ibi mímọ́ dókè, àlàáfíà ṣe kí ni o àjọba, ìkárìíra dé, ayọ̀ adé, ìṣọ̀kan dé, àwọn aláboyún wa máa bí wẹ́rẹ́, àwọn àgbà àwọn ọ̀dọ́ wa. That is why bí bàbá wa Tinubu bá fẹ́ ṣe àṣeyọrí nínú ìjọba yìí, tó bá lè fẹ́ ní ọjọ́ ọ̀la nínú ìjọba yìí, gbọ́ o wọ́n tó sùn, tó bá fẹ́ ṣe àṣeyọrí, number one, gbogbo tó bá mọ̀ láti fi wá àlàáfíà pẹ̀lú àwọn ará north kó wá àlàáfíà pẹ̀lú wọn. Tó bá lóun fẹ́ máa bá wọn jà, òun fẹ́ lágbára lé wọn lórí, àwọn ará north ìjọba lè wà lọ́wọ́ Tinubu àti ṣùgbọ́n má jẹ̀mú Nàìjíríà àti àdìtú Nàìjíríà owó wọn lọ́wọ́. Gbogbo tó bá mọ̀ àwọn dídébẹ̀ tó dẹ̀ débẹ̀, ta ló gbé débẹ̀? Àwọn náà ló gbé débẹ̀. Kó má tẹ̀lé ariwo tí àwa ilẹ̀ Yorùbá pa yí o. Tó bá lóun fẹ́ bá wọn tọwọ́ sí ṣòkòtò, wọ́n ti bàbá yẹn jẹ́ náà ọ̀rẹ́ mi náà. Tó bá jẹ́ pé ẹni tí ò yéye wọ́n mọ̀ pé wọ́n ti bàbá yẹn jẹ́ fún. Ṣùgbọ́n tó bá lóun fẹ́ bá wọn fà á máa bàjẹ́ sínú kí gbogbo àwọn àgbà Yorùbá kan bá sọ̀rọ̀. Gbogbo tó bá mọ̀ pé òun lè fi wá àlàáfíà pẹ̀lú kò wá. Tí yóò bá ti ṣe ẹ lọ́wọ́ òpin. That is number one. Tó bá fẹ́ ṣàṣeyọrí ìjọba yìí. Number two, tó bá fẹ́ ṣe àṣeyọrí ìjọba yìí, ó pe gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ó bá wọn ṣe ìpàdé pé olúkúlùkù ó fún un ní ìmọ̀ràn tí ì ṣe ìmọ̀ràn ẹlẹ́nu méjì kí wọ́n forí adé gbàdúrà fún àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ tí wọ́n tí ì sọ ìjọ àti orílẹ̀-èdè bí owó ilé ìkejì. Ẹ̀kẹta, kó rántí pé gbogbo ilé-iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá ló ti go down, kó bá wa gbé dìde. Ẹ̀kẹrin, Yorùbá ò lọ́nà, kó rántí ọ̀nà wa. Àkárùn, hallelujah. Àkárùn, ilẹ̀ Yorùbá ò níná, kó rántí ẹ̀lẹ́tírísítì wa. Ẹ̀kẹfà tó parí ẹ̀ tí èkéde. Ẹ̀kẹfà tó bá jẹ́ àwọn orogún òwò nínú sì ń kó sínú òṣèlú ẹ̀, gbogbo wọn pátá wọn ò ní légésì
tí òun ní bọ̀ wọ́n fẹ́ dé ipò tí bàbá Tinubu gbàgbà ṣe kí ni tó dé tó bá jẹ́ àwọn owó kagò yìí ló sì fẹ́ lò kò lè láti yọrí sí i ó bẹ́tà kẹfà kó lọ mú àwọn new era àwọn ọmọ wọn tó wà ní ìlú òyìnbó tí wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run díẹ̀díẹ̀ ó bring in new politician yàtọ̀ sáwọn alágbàákò wọ̀nyí táwọn kan náà lè wọ ilé wọn lè wọ local government wọn débi ìlú wọn kò sí tó bá lè ṣe àwọn kan mẹ́fà wọn tí ó dẹ̀ wá gba Kristi ní Olúwa tó gbàlà tó gba àlàáfíà láì tó gbà kí Ọlọ́run kan gbọ́n bá ń ṣèjọba rẹ̀ yóò rà sí lóṣù tí wọ́n tó bá ti ṣe ẹlọ́kọ̀ òfin lẹ̀ epo tí ẹ̀ rà yìí nígbà tí ìjọba ẹ̀ bá padà wọlé mo rí wọ́n kọ́kọ́ kọ́ 2,500 mo rí wọ́n tó wá kọ́ 5,000 ẹlọ́kọ̀ bí ìjọba ẹ̀ bá padà wọlé tí wọn ò bá gbé gbèsè ká gbàdúrà dáadáa mo rí pé nínú ìjọba yẹn a máa mo rí wọn kọ nínú fíìsì wọn kọ 2,000 kò pẹ́ ẹ̀wọ́n tó kọ 5,000 wọ́n lè máa sẹ́yìn owó ẹlọ́kọ́ ilẹ̀ wọ́n máa sẹ́yìn owó tí ìjọba ẹ̀ bá padà wọlé wọ́n sẹ́yìn owó ẹ̀kọ́ ní ilẹ̀ ẹ̀ má jọ parẹ́ títí láéláé ìdí tí a gbọ́dọ̀ fi gbàdúrà fún ìjọba àtòrílẹ̀ èdè àti àwọn ọdún ilẹ̀ ìjọ ọdún tí ọ̀pọ̀ àwọn máa jáde láyé ká gbàdúrà ìràwọ̀ kankan tí ò bá tó àkókò Ọlọ́run dáàbò bò wá ẹ̀ tàbí fún Jésù. Finally, a parí àjọ̀dún ìmúṣẹ ní àárọ̀ ọmọ máa ṣe tán ní ọ̀sán ẹ̀dẹ̀gbẹ́ lórí ẹ̀fẹ̀ wa. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé kí a tó lọ gbàdúrà. Ìwé kan sọ̀rọ̀ nínú ìwé Psalm 71:12 Psalm 71:12 ó pé Ọlọ́run má ṣe jìnnà sí mi. Ọlọ́run mi yára sí ìrànlọ́wọ́ ìrànlọ́wọ́ jẹ́ o tó gbọ́dọ̀ yára kankan ní ìkórìtà tá a bá ti ní ìlú rẹ̀ ẹ wò kankan kí a fẹ́ lọ gbàdúrà Psalm 68:19 Psalm 68:19 olùbùkún ni Olúwa ẹni tí bá wá gbé ẹrù wa lójoojúmọ́ Ọlọ́run ìgbàlà wa pàtẹ́wọ̀ rẹ fún Jésù sáyẹ̀rẹ́ wá síwájú gẹ́gẹ́ bí ọmọ náà sáyẹ̀rẹ́ wá síwájú ẹni tí bá wá gbé ẹrù wa ìrànlọ́wọ́ ojoojúmọ́ a ní ìrànlọ́wọ́ ìgbà àti àkókò a ní ìrànlọ́wọ́ ọdọọdún a lè ní ìrànlọ́wọ́ kúlónì lọ́la akúdárí a lè ní ìrànlọ́wọ́ ojoojúmọ́ bí èèyàn bá pàdé ìrànlọ́wọ́ ojoojúmọ́ ẹni tí bá wá gbé ẹrù wa ní ojoojúmọ́ tó bá jẹ́ pé abánigbẹ́rù lónìí sọ ilẹ̀ ìrìnàjò yẹn lè má fi kíni lè má lè hallelujah ẹnáwó àdúrà ọpẹ́ àkọ́kọ́ tí ọba àwọn bá fi sí mi lọ́kàn ẹnà Olúwa mo dúpẹ́ pé nítorí òun yìí wàá sí ìwé kan mi wàá bẹ̀ sí ìwé kan orílẹ̀-èdè Nàìjíríà nítorí òní wàá ṣe kíni ìdí tá a gbọ́dọ̀ fi gbàdúrà ní nítorí pé bí ò bá kàn wá àwọn èèyàn wá wà ló káàkiri o wọn náà kó àwọn ọmọ wá àwọn ọmọ tó lọ ṣe jam ó wà ní ìṣó àwọn ọmọ ọlọ́mọ tó lọ ṣe kíni o ní ìsín bí àwọn ọmọ bá wọlé yunifásitì ibi gbogbo àfi ká bá fẹ́ ṣe NYSC ibi tó wù wọn náà lè ṣe kíni ní Nàìjíríà ní ìsín ìlú òde ṣe kíni rọgbọ mo rántí ọdún tó kọjá sí kíni sábà ti sọ pé gbà náà gbọ́ máa lọ àtìwá ló máa pírẹ̀sì bọ́ọ̀dì bẹ́ẹ̀ ju ẹgbẹ́ wa gbé ẹgbẹ́ wa gbé torí pé ẹ̀rù ń ba ara ló ń ṣe kíni o kò sí àlàáfíà ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè Olúwa mo dúpẹ́ o pé nítorí àárọ̀ yìí o wàá ránṣẹ́ ìrànlọ́wọ́ sí mi wàá sì rẹ Nàìjíríà náà lọ ó yẹ. Nítorí àárọ̀ yìí mo dúpẹ́ pé wàá rẹ ìrànlọ́wọ́ sí mi wàá sì síwèé ìrànlọ́wọ́ kà mí láàárọ̀ yìí wàá síwèé ìrànlọ́wọ́ kan orílẹ̀-èdè yìí. Jésù Olúwa. Ẹ tó bá yọ̀ wá gbàdúrà.
ọwọ́ lórí ṣé ẹjọ́ wá ní kí ló ṣe ọgbọ́n Yorùbá ọ̀rọ̀ ẹ̀rọ ìlànà ní tó lọ sọ ní tó lọ sọ tó bá mà pé òun kù tí ó yẹ láàbọ̀ tó ní wọ́n tó lọ sọ ẹni ó sọ lórí ẹ má wọlé wọ́n ti di bọ́mọ̀ gbé Hallelujah náà. Hallelujah. Ẹnikẹ́ni tó bá ń sùn tó bá mà kó ń kùn ó yẹ ọjọ́ kò lè kó máa sùn. Àwọn èèyàn kan wà ní àwọn èèyàn kan wà ní bàbá wọn ìyá wọn lóòótọ́ lọ́wọ́. Ọlọ́run àwọn òbí wọn lọ́wọ́ wọ́n kàwé wọ́n ṣe gbogbo ẹ̀ kí ṣe pé wọ́n lọ́wọ́ kàwé. Wọ́n lè ṣe ìwé wọn tí àrídí. Táwọn ẹ̀ lè tó bá ká máa sùn. Sẹ́lẹ̀ tó kí owó wà gbogbo ọ̀nà ló ṣe láàbẹ̀rẹ̀ ṣe. Bọ̀mọ̀ máa kó lójú títí láàbẹ̀ náà. Tí ìyẹn ti wọ́ sórí àwa tí sórí àwa kan wà tó jẹ́ pé àwa tí a tẹ́ bá rí àwọn èèyàn gidi wọ́n ẹ̀ sùn ní àdúrà. Tẹ́ bá rí àwa tí ó jẹ́ pé a ti dàgbà lọ́jọ́ ọ̀la pé ibi afẹ́ kú sí nìyẹn àwọn ọmọ ọ̀sán náà gbà. Báwọn yẹn lè sọ méjì lọ́wọ́ wọn wo ní wọn káàkiri wọ́n bẹ̀ kì í ṣe bínú láti wálẹ̀ láàpọ̀ tó wápọ̀ tó lọ. Adáwọ̀ yín adáwọ̀ ìṣòkò wọn ṣòkò bóyá kí n lọ gbé mátáàtì wá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá mẹ́sàn-án mo máa lọ gbé mátáàtì wá ẹ̀rọ sùn bẹ́ẹ̀ báwa tẹ̀ níyàwó dáwà aláwọ̀ a lè sùn pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ kò sí lè tó kàn mọ́ náwó ẹ̀ ẹ bí orúkọ jẹ́ tó bá jẹ́ tọ́lẹ̀ ni ẹ̀yin náà tó máa ti wọ́ ká ṣùgbọ́n ní ìsín wọ́n fi áfíríkọ̀dì ilẹ̀ torí kì í tí ń ṣe mí ẹ̀yin náà mo fẹ́ kí n fèsì orí mi lórí bí ìkan dábàá lọ sàpá àwọn ẹ̀rọ ọlọ́run ti mú láàbì lọ́ọ̀ tí mo wà á dà ìṣòwò náà ní kí ló dé wà á ìrẹ́ kájẹ́ kọ́ lọ́ọ̀ mú mi ní ìsìn ọlọ́run ti wà ní ọlọ́run kọ́ lọ́ọ̀ mú mi ẹ̀nà wọ́n ẹgbẹ́ ẹ̀sẹ̀ hallelujah bó ṣe tó yìí ní àná mo láti pe àwọn èèyàn mi mo láti ṣe wọ́ṣọ̀ táwọn èèyàn mi bí méjì pé ní méjì sí mẹ́ta mo láti pè wọ́n pé ẹgbẹ́ ebi ń pa mí o ebi ń pa mí serious mo láti pe àwọn èèyàn mi pé ebi kan lọ́dún àkókò ló fẹ́ mo láti pe àwọn èèyàn mi pé bí méjì sí mẹ́ta pé ebi ń pa mí o ó tọ́ bẹ̀rẹ̀ ọ̀tá mi dáhùn láti sọ pé èmi pa mí o ha dádì ebíkẹ́ ebíkẹ́ bàbá mi ó dà àleló níbi tá a gbàdúrà dé ebi ti ṣe kí ni ó sì pa wá kí wọ́n kó wá máa ṣe kí ni kó wá gbàdúrà ẹnu àwọn ẹgbẹ́ orúkọ Jésù mo fẹ́ kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ bíi mẹ́ta sí Nàìjíríà. Ìrànlọ́wọ́ tí yóò yí ìrẹ́ ibi dànù lórílẹ̀-èdè yìí àti lórí ilé Olúwa sínú rajáde láàárọ̀ yóò yá. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìrẹ́ ibi ó ṣẹ. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìrẹ́ ibi ó ṣẹ o. Olúwa gbé dìde láàárọ̀ yìí o. Ìrànlọ́wọ́ tí ò ní jẹ́ kí ìrẹ́ ibi ó ṣẹ lórí ayé mi o. Olúwa gbé dìde fún mi láàárọ̀ yìí o. Jésù Olúwa wa. Nílé oyóyóyá náwó. Ní bá tó ráyọ̀ fún ìtọ́bá sàn wọ́n nìkan gbé jáde. Náwó. Ní bá lẹ́nu ìmí ìtọ́bá tó sùn, àníká ti jáde fún ọmọ sọ̀tọ̀. Kò sí wàhálà. Hallelujah. Kì í ṣe tipátipá. Wọ́n ẹ̀ fi tipátipá sórí ẹni bá fẹ́ ní máa ṣẹ́gi ni. Ẹnáwó. Ẹ orúkọ Jésù. Wọ́n ti wọ́n náà àdúrà nìyẹn. Ìrànlọ́wọ́ ojoojúmọ́. Ẹni tí bá wá gbé ẹ̀wà ní ojoojúmọ́. Ta ló ní ìrànlọ́wọ́ yẹn? Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ gbọ́ pé. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dákúndáré ti sún mi o. Àgbélébùú mi làwọn ọmọ. Àgbélébùú mi ni wọ́n. Ẹ jẹ́ ìjà fún ẹ̀kẹ́ tó tẹ́lẹ̀ bá sọ. Torí ìtọ́jú mi rí.
ìfẹ́ kójú wọn ṣe kiri. Bí bá pọ́ wọn sí òhò láàárín gbangba ẹ̀ tójò pa wá tí gbogbo èèyàn wò wá ní òhò tí ìrànlọ́wọ́ wá wọ ọjọ́ ọ̀la wa lásán ó dáa jù pé kí n kú tán tàbí káwọn wá máa rin òhò ayé ká máa rìn ara yé. Ìrànlọ́wọ́ ni ò sí tí ẹrú fi ń dọba. Ìrànlọ́wọ́ ni ò sí táfúnni fi ń tọrọ. Ìrànlọ́wọ́ ni ò sí tí alára tó fi ń wòran àrà alára. Ìrànlọ́wọ́ ni ò sí tí ológo fi ń gbénú aginjù. Ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ló ti tí oníra fi ń wòran ìran. Ìrànlọ́wọ́ ló lọ